Kò sí bá a ṣe sebòlò tí ò ní rùngbẹ́. Bí bá ṣe lè sebòlò kó máa rùngbẹ́ dá. Ebòlò jẹ́ ewébẹ̀ kan nílẹ̀ Yorùbá lábẹ́ àwọn ìran ẹ̀fọ́ sì ló wà. Ẹ̀fọ́ ebòlò gbajúmọ̀ dáadáa nílẹ̀ Yorùbá. Orúkọ táwọn òyìnbó sì máa ń pè òun ni fireweed tàbí thickhead. Ẹ̀fọ́ ebòlò yìí wá ní àdámọ̀ òórùn kan tó jẹ́ pé ó máa ń rùn bákan bákan. Kò sì sí bí èèyàn ṣe lè se ẹ̀fọ́ náà tó, kò sí irú èròjà téèyàn lè kó sínú ẹ̀fọ́ ebòlò láti sè é kó lè ta sánsán kí tó lè borí òórùn náà. Ṣé ẹ sì mọ̀ wípé gbogbo ìgbà téèyàn bá fẹ́ se ẹ̀fọ́ lọ́bẹ̀, èèyàn máa ń fi oríṣiríṣi èròjà, oríṣiríṣi nǹkan lèèyàn máa fi ń sè é kó lè dùn kí ó sì lè gbé ìtasánsan ọbẹ̀ náà jáde. Àwọn èròjà bíi ẹja gbígbẹ, edé, nǹkan inú ẹran àtàwọn oríṣiríṣi àwọn ohun èlò ọbẹ̀ òun la máa fi ń se ẹ̀fọ́. Wọ́n wá ní pé kò sírú èèlò àti èròjà tá lè fi se ẹ̀fọ́ ebòlò tí ò ní rùngbẹ́. Ìgbẹ́ tán wá ń sọ nínú òwe yìí kì í ṣe ìgbọ̀nsẹ̀. Ìgbẹ́ yìí túmọ̀ sí igbó, inú igbó, bí ká sọ wípé ẹran ìgbẹ́ bushmeat, àbí ká sọ pé tán bá sọ pé ìgbẹ́ lowó wà, ó túmọ̀ sí pé owó wà nínú igbó. Irú ẹ̀ ni ìgbẹ́ tó wà lára òwe yìí. Ṣùgbọ́n bá a ṣe wá sọ pé ẹ̀fọ́ ebòlò ní àdámọ̀ òórùn yìí, ọbẹ̀ tó dùn dáadáa ni o. Àdámọ̀ òórùn yẹn òun náà fi wé pé ó ń rùn ìgbẹ́. Ṣùgbọ́n ní tòótọ́ ẹni tó bá ti jẹ ẹ̀fọ́ ebòlò rí yóò mọ̀ pé ẹ̀fọ́ ebòlò kì í ṣe pé ó ń rùn bí ìgbọ̀nsẹ̀. Ẹ̀fọ́ tó dùn dáadáa ni. Wọ́n máa ń sábà lo òwe yìí nígbà tán bá rí ẹni tó jẹ́ pé ó ní ìwà ìbàjẹ́ kan àbí ó máa ń hùwà kan tí ò dáa. Tó wá jẹ́ pé kò sí gbogbo ìgbà tí wọ́n bá ṣe ìkìlọ̀ fún àbí tí wọ́n bá pè é sákìyèsí tí wọ́n ń ṣe gbogbo ìgbìyànjú láti rí pé kò hu ìwà ìbàjẹ́ náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹnìyẹn náà ń hu irú ìwà ìbàjẹ́ yẹn. Wọ́n á pòwe fúnrú ẹni bẹ́ẹ̀ wípé kò sí bá a ṣe sebòlò tí ò ní rùngbẹ́. Ó túmọ̀ sí pé kò sí bá a ṣe kìlọ̀ fún tá gbà níyànjú tó tí ò ní hùwà ìbàjẹ́ rẹ̀.